Kálukú sallallahu alaihi wasallam ọ̀rọ̀ Hajji ọ̀rọ̀ aláàjì kìíní la fẹ́ sọ oṣù wa oládùúgbò wọn ní fádálì òun náà wọn bá ń bẹ̀ ọkọ rẹ̀ sì ló mú fún ọgbọ̀n sí la jẹ́mílá ní tún léèkì òun gàrí wọn lọkọ rẹ̀ ló wọ̀n ní mọ́kùn òun nìkan òun yẹn ń pọnpa ni ẹ̀wọ̀n kan ó sì darí mọ́ká pẹ̀lú eyín mọ́ká ó sì gbòbí sẹ́nu òfìsì náà lẹ̀ ọlọ́run níbi ìyàwó kan ọba tó yẹ fẹ́lẹ̀ kejì àwọn obìnrin ọgbọ́dọ̀ bínú ní wọ́n bá bínú ọlọ́run ni wọ́n bá bínú ọ̀rọ̀ ọlọ́run ni àfitọ́ ọba sì ní í ṣe déédéé lọ́mọ wa ṣẹ lọ́hùn àmọ́ kò fẹ́ ìyàwó kejì ọ̀ṣẹ́ lọ́hùn kò fẹ́ kẹta ọ̀ṣẹ́ lọ́hùn kò fẹ́ kẹrin ọ̀ṣẹ́ lọ́hùn kò bá ti fẹ́ wọn báwọn gbogbo àwọn àmàṣà eléwédú ọ̀gbọ́dọ̀ ṣe mọ́ fọládì aláṣọ ọ̀gbọ́dọ̀ ké sí mọ́ sùwébà elépo ìyá ayọ̀dá rẹ̀ ní ọba ti gbé mẹ́rin bọ́ọ̀ bá tún náwó táwọn eléyìí ọ̀wọ́ ni. Unzuru ila ibadi. Àwọn àfáà tí wọ́n máa jẹ́ wọ́n bú àwọn tá àfáà tá níyàwó mẹ́rin àwọn ẹgbẹ́ mú àwọn àfáà tí wọ́n fi ìyàwó sílé tíyàwó wọn dàbí ìnáwó elépo tọ́jú ìyàwó rẹ̀ dáadáa rábàtà tó dá sẹ́sẹ́ ìyàwó rẹ̀ bóun náà bá dúró láàrin àwọn obìnrin lé kọ́ máa ṣàdúrà fọ́pẹ́ nígbà wọn náà tọ́jú obìnrin wọ́n débi ìjòkó lóbìnrin lé kálukú ń sọ̀rọ̀ ọkọ ẹ̀ wọ́n á ń pè ìyàwó dáadúgbò tiẹ̀ dá sí ọkọ tiẹ̀ kálukú ní sọ̀tọ̀ ọkọ ẹ̀ pé ẹ̀ máa sọ̀rọ̀ eléyìí ibú ọlọ́run ní tèmi ọ̀fẹ́. yẹ́yàwó rí ọjọ́ yí ọwọ́ ẹgbẹ́ ìyọ̀ká wọn náà lọ bẹ́ẹ̀ ní ọ̀fẹ́ wàhálà tọ́jú ẹ̀ kọ́ máa wù ọ́n gbogbo gbà rakini tí ó kó ẹnu wọn já pátá tó kù bẹ́ẹ̀ kọ́ pàjọ. Unzuru ila ibadi. ẹlẹ́kọ̀ọ́ ní la ilaha illallah. mo sọ bẹ́ẹ̀ wí dáadáa ni. bàbá wa wà lára àfáàní àfáàbí ọlọ́run wa ni unzuru ila ibadi. Atawni sha'athan hubura. ọlọ́run jọ dáa fún ẹ ó mú wa. Atawni sha'athan hubura. èèyàn tọ́jú ìyàwó ni ẹ bá tọ́jú wọn lọ́wọ́ jẹ́ yẹn yá lópin ìwà tóbi bá ti ní ọmọlúwàbí lòun àwọn tó bí wọn ọmọlúwàbí ni tó fi wà sọ bẹ́ẹ̀ fún ọ bébí ti ń dóye yọ kàmọ́ sáni ìsìn ní ẹlẹ́gẹ̀ẹ́ kò sí ọdún èyí ń gbádùn nǹkan mi pé bá ní lágbájá ẹ̀mẹ̀ta ní ọ̀dà wàláyé làásùn mo ti wá sókú táyé yìí nísìn kí ọ̀sọ́ fún mi kó wọ́n lọ bìkan wàláyé tí wọ́n bá pẹ́ àjà ilé wọn yóò ní ẹja láàyè pé ní ìsọ fún pé ń jáde ìwọ ọkọ rẹ̀ ọjọ́ lójúmọ́ ó ti múra sẹ́wọ́n lọ ọkọ ní a dágbére nígbà tí ẹsẹ̀ jó bẹ́ẹ̀ ẹ̀bà tó sẹ́kù ń bẹ lórí kọ́ńbọ́ọ̀dù ẹlẹ́kùn ẹ̀sìn mọ́ bínú tọ́jọ́ bẹ̀ ní okùn kékeré báwọn ayan kó sí mo ti rí yókù náà mo bù fún yín dáadáa ọwọ́ ọlọ́jẹ̀ wọn mọ́ ọlọ́jẹ̀ wọn mọ́ ọkọ rẹ lọ useless bá lókè ìgbà tọkọ rẹ bá sọ fún ọkọ kọ lòun ìwọ náà tọ́jú ẹ̀ gbogbo nǹkan ní omi tọ́jú ẹ̀ bí kìsìn ní bá ní bí sìtì rúùmù bá ní gbogbo ẹ bá wà nílé yín ìlẹ̀ wà ń bẹ̀ ẹ lẹ́sẹ̀ ń pè ọ́ ìwọ náà gbẹ́gbà náà ara mi ò ṣe ó sì padà rà pé ẹlẹ́ha òun ní ó yá kórè ti pàdé yín àbáyàyà. Atawni sha'athan hubura. àfa bíbù aláyìí tuntun jẹ́ parí ọ̀rọ̀ yìí pé wọ́n ṣàdúrà bàbá wọn títa yé ìfẹ́ kí wọ́n jòkó púpọ̀ àgbàlagbà ni wọ́n àgbàdé ọlọ́run fún àlùbáríkà sẹ́gbà wọn ni kò yẹ kí wọ́n lè jáde lọ́rọ̀ ẹ̀ àwọn kan tó sinani ọ̀pá ẹlòmíì ni wọ́n tá ti tí mọ̀lẹ́ ti rá sí ní kálukú ẹlòmíì ìwé ìjà ó pẹ́ kúrò náà fáwọn bàbá àwọn tọ̀wọ̀n gbé bàbá rò ebi kìíní nù níbi òní náà sinani tó tọba fẹ́ràn sinẹ púpọ̀ ọkà kù
kó tó kọ́ ọ̀kà kù àbí tó wá fẹ́ràn sí lẹ́kùn bẹ́ẹ̀ ni nǹkan mẹ́ta bẹ́ẹ̀ yìí kó pàǹgbálẹ̀ yìí kó pàǹgbálẹ̀ yìí. ثلاثهن مهلكة الأنام وداعية الصحيح إلى السقام وداعية الصحيح إلى السقام دوام وتع ودوام مدامة وإدخال الطعام إلى الطعام. mẹ́ta náà ni ikó pàǹgbẹ́dà yìí. fẹ́ràn sí náà púpọ̀ ìyàwó rẹ̀ nìkan ni yóò ti ìyàwó rẹ̀ nìkan máa tọ́jú ẹ̀ bọ́ ọba ní kọ́ ọ̀ráwọn pupa kan ta òsì lágbára kọ́ ọ̀fẹ́ méjì tọ́jú ìyàwó rẹ̀ ṣe fẹ́rẹ́fẹ́ ìsọ̀bí ọ̀dà bí èbó ó ti yá àwọn àlàájá. أخيرا مكان الطواف ومكان العرفات. ẹ̀yin bàbá olóyè wàláhì bí ìyàwó bá ṣàdúrà fún ẹ pẹ̀lú ìdùnnú ọlọ́run gbà. ó béèrè owó wa ní àgbà ó ti sọ̀rọ̀ owó aṣọ ìfúnni tí wọ́n lò fún ìgbà níjọ́ wọn lè lọ. ọkàn tá a gbé yìí ní sí bàbá kìíní ìjọ mẹ́rin ni. èrú ló gbé 15,000 ní ọwọ́ ní sá. ìpàdé oṣù níbẹ̀ lóòótọ́ láti mọ́ pé ọ̀ràn mi létí ní 15,000 nígbà 2,000 ní kò fi hàn níwọ̀n náà má yọ lẹ́gbẹ́. ọwọ́ àgbà wa ní ẹ̀sìn àṣírí yóò ní tú ọlọ́run níbi tí ń ṣe ìgbẹ́ ọlọ́run ń jẹ́ ń sáàpù. bẹ́ẹ̀ náà sì lè ń tọ̀ bá ṣe dáadáa sí àfikún oorun ọmọdé oorun lọ́mù gbèsè ayé tiẹ̀. ìwọ ò béèrè pé kí ló dé bí ìyàwó rẹ ọba wọn lòdì tí wọ́n lọ wá ní pèmí òdòwó ra sọ ọba ọdún jẹ́ àfi oorun sá. ìyàwó wa gbóúnjẹ kalẹ̀ ó ti gbé kalẹ̀ tó ń gbé oúnjẹ rèé o gbogbo ẹ̀rọ lọ́wọ́ da ilé yìí ọlọ́run ni wọ́n sọ ọ́ di lérí iwu òun ló jí ọlọ́lá nílẹ̀ gbogbo yín ọmọ Musa bàbá mi nísìn abẹ́sà gbọ́ kò kárí Musa ìyá mi ló jẹ́ bàbá mi ó lẹ́ báwọn ìyàwó tiwa tó ń bẹ́ẹ̀ nílé tiwa náà wọ́n ti jẹ́ káwa náà lẹ́yìn bàbá Basit ẹ dákun kìí ṣe bàbá Bashitu o Bashitu kọ́ Bashitu kọ́ o Basitu oní Basitu lẹ oní Bukhari lẹ oní Kamalu Dini wọlé kan ọwọ́ ní Ibrahim ọwọ́ ní Akram márùn ìwọlé kan ẹnìkan sì sun ọmọ ní ti ń sun ìbí ọ kò sì gbọ́ pa kò sì gbọ́ kú ìwọ́tọ́rọ̀ wa mọ̀ kí ló ń tọ̀ tọ́jú ẹ tọ́jú àwọn ọmọ yẹn já àwọn ọmọ yẹn máa wò ilé màmí kí ni kó náà máa sin yẹ ayá àgbà ìrún màlàlá yìí àmọ́ ìwọ òní yìí odó dédé mọ́ gbọmọ lọ́wọ́ ẹ̀ ní ọlọ́yà wọ́n sì gbọmọ rẹ̀ dání ọmọ wa ń wò báyìí ọmọ yóò jó fáwọn pàṣẹ. Makano tawafi wa makano arafati azimani. Sheikh Habib Al-Hajj Habib Al-Adab ayé Arafa àti kíni. Wa makano tawafi àtàyè bí dáadé ń tàwa fún ni. azimani. Ọlọ́ni nǹkan méjì ni wọ́n tóbi lẹ́yìn alọ́lọ́ wọn máa fi bẹ́ẹ̀ ti wà Mákà ní Ọlọ́run wúwo yìí báyìí ni wọ́n fi ọwọ́ pa àbọ̀dá yìí ẹ̀rọ wọn fi lé rẹ̀. Àtàwọnì ṣáàbàn gúbúrà. Ẹ̀rí àtàwọnì ṣáàbàn gúbúrà. Nǹkan méjì nù Ọlọ́run lẹ́yìn màláíkà ẹ̀rí wọn ni wọ́n wá ìmí Ọlọ́run wá ọ̀dọ̀ mi ni wọ́n wá ṣáàbàn wọ́n ẹ̀rí ẹ̀rù wọn ló kú ìmọ̀ rẹ̀ gúbúrà wọ́n tún wá ikú ló kù wọ́n yìí. Òṣèlú kan àní gàfárí tún làwọn. Ẹ màláíkà kì í fi jẹ́rìí èmi Ọlọ́run mo fi rí kì wọ́n. Ẹ wo nǹkan o ìwọ tọ́lọ̀ náà méjì lọ́wọ́ á dé olórin kan ṣùgbọ́n aláǹlá òṣèré ló tiẹ̀
yá sójú àlàyé wálé kìláàmì ìwọ ọmọ yìí òun fà bàbá kásùgbà kan yá Allah kòrò lọ sínú yá Allah ọ̀fọ́lọ́n pé wọ́n lọ́mọ kò tí màá ṣe nínú òkè àmọ́ mo pè wọ́n lọ́mọ yá Allah kò sédè tí ẹ̀ pẹ́ ọ̀sàbí ọ̀sẹ̀ kan fi kásẹ̀tì bọ́ nígbà kan ọlọ́run nígbà kan yìí ọ̀wọ́ owó gbà kan wò ní. òṣèlú kan àní gàfàrí tó yá hàn. ìwọ́n tó ọlọ́run sì tọ́jú ọkọ ìwọ gbogbo ẹ̀ náà kò sí kàtọ́ máa ń ṣe wọn bá wọn lọ àṣàlátù wọn lọ wọn kọ́ dàbọ̀ wọn dé wọn tún dé òun gbé ẹ káàbọ̀ múra. ó ṣe ọlọ́run ògbójú ìyá ọlọ́run látàyè mo ti kojú ẹ jẹ́. òṣèlú kan àní gàfàrí tó yá hàn. ìmọ̀láyíkà mi ìfìyí jẹ́rìí bẹ́ẹ̀ ni ìfìyí jẹ́rìí bẹ́ẹ̀ gbogbo àwọn tí ń wo mú òun tí wọ́n kú tí wọ́n kó yìí èmi wọ́n wá wọ́n lásọ̀ ẹ̀wọ̀n wọn ti wá àwọn lọ́sọ̀ mọ́ra yìí. Markaz. ó ti ẹ̀jọ́ ẹ̀ bá ń bẹ lábẹ́ dẹ́tí mi náà ẹlòmíràn ọmọ ọdún náà àwọn ọkùnrin àwọn àyájẹ́ ọ̀gá gbẹ́jẹ wá fún àjọ gbogbo gbẹ́jẹ wá àwọn wà á dúró lọ́gàgán gbà wọn kálukú ní. ẹ dákun ẹni wọn tẹ́ ń fún ọ́dà sọ́gbọ́n mọ́ àwọn wọn akẹ́yìn sáwọn tó sùn ẹ dákun ẹ bá ajá àwọn èèyàn yín fún ọ́dà sọ́gbọ́n mọ́ oúnjẹ la gbé wá. ó ti ṣe wàhálà ó ti rẹ̀ ọ̀rọ̀ wọn ń da sọ́gbọ́ra ni tó fún yànnà yàtọ̀ sáà tó jẹ́ gbọ́dọ̀ bẹ́ẹ̀ tẹ́tí tí wọ́n ń gbọ́ àyìnlọ́ wọn wúrà wọ́n á tún á ń jó sẹ́fíù á ń jó pàṣẹ ilẹ̀ ìdẹ̀lẹ̀ lábẹ́ tẹ́tí mọ́tà wọ́n á ń gbọ́ orin àwọn táwọn wá sí náà gbẹ́ bá kọjá kó wọ́n wo àwọn èèyàn lọ́ọ́ ìgbé àwọn ẹtúkẹ́rì ikú yìí ẹtúkọ́ yìí wọ́n ń wo àwọn èèyàn wa bẹ́ẹ̀. máa ń jí màlá lábẹ́ tẹ́ntì. máa ń takabbara fiha. báyà ó ti fò. makanu tawafi. ààyè yìí àwọn méjèèjì ààyè tó tóbi ni wọ́n. máa ń takabbara fihima. nígbà àwọn méjèèjì ni ẹjọ́ bá ṣe mọ́tòmọ́tò tí ń bọ̀ nípa òpin ọlọ́lá ni. yuzillu Allahu fi dunya wal akhirah. ọlọ́run bá yẹ dáàbà Habibu ti dé ìbò ti ṣe lágbára tó ní ẹjọ́ bá ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ èmi ọlọ́run wọ́n yẹ̀yẹ́. qala ba'du salihina. akọ́ kan àwọn ẹni rẹ̀ wá wíwá yìí títí ti sàdúrà fún ẹ̀kúrẹ́ kalẹ̀. ra'aytu rajulan fi tawafi. wọ́n ní àwọn ọlọ́kùnrin kan nígbà táwọn ń tà wá. wa ma'ahu khadama. ó sì ní àwọn họ́dìlẹ̀. tí irú bíbí bàbá tí ń bá lọ bìkan nísìnyí sábà yóò ní họ́dìlẹ̀. gbogbo àfa tọ́lọ̀ ń gbà fún ní bá lọ bìkan wọ́n làwọn ọmọ tó gbé ẹ̀dàgbẹ́ wọ́n jọ́nà wọ́n làwọn họ́dìlẹ̀. yamna'una an-nasa min hajjihim. àwọn họ́dìlẹ̀ tí ọkùnrin yìí kó dání jọ́nà wọ́n sọ fáwọn èèyàn pé wọ́n sà tẹ́lẹ̀ pé wọ́n sà wọ́n ti àwọn èèyàn fún ẹ̀fọ́jà bọ̀ òun náà ń bọ̀ ìgbéyẹ̀ ọlọ́lá lòun. thumma ra'aytuhu ba'da dhalika. àbá mi ó nígbà tí ó yá àwọn tó wá rí. ala jisrin Baghdadi. ẹ̀rí alájísí Baghdadi lórí bíríìjì ìlú Baghdadi lórí bíríìjì báyìí gbogbo lẹ́gbẹ̀ẹ́ kan bẹ̀ báyìí. yas'alu an-nasa. wọ́n tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn. ọlọ́lá tí wọ́n rí jọ́sí onípò tí wọ́n rí jọ́sí ẹni tí pọ̀ tí wọ́n kiri ọ̀nà àwọn wa ba alájísí Baghdadi lórí bíríìjì ìlú Baghdadi gbogbo lẹ́gbẹ̀ẹ́ kan ìrí táwọn lọ́wọ́ kiri máa fún ní wọ́n tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn. fasaitu an